LIZZY ANJORIN LIZZY Àkànkẹ́ ọmọ Anjorin àmórí olówó ọkùnrin ní ó ṣe òun obìnrin ló ṣẹ̀hún ọmọdé ló ṣẹ̀hún àgbàlagbà ló ṣẹ̀hún wọ́n wá kóra wọn jọ wọ́n wá ń gbé LIZZY Anjorin wọ́n ń gbé ṣépè Àkànkẹ́ LIZZY o Anjorin àmórí olówó omi. arábìnrin yìí ṣe ìwẹ̀dànù fún LIZZY Anjorin ó sì gba àdúrà gidi fún un bí àwọn èèyàn bí wọ́n ṣe ń ṣe ọ̀pọ̀lọpọ̀ èpè fún LIZZY Anjorin ó ló yẹ kí arábìnrin yìí kó ṣe gbogbo eléyìí o ẹ̀yin èèyàn wa kí ló tún ṣẹlẹ̀ báyìí spiritual washing náà pé léyìí àwẹ̀dànù náà tún pè é ẹ jẹ́ ká wò bí ó ti lọ. rèé kí là ń fomi ṣe à ń domi sílẹ̀ ká mọ̀ tẹ̀ níjọ́ tá a bí ẹ LIZZY wọ́n mú omi báyìí omi wọ́n fi wẹ̀ ẹ́ tọ́ bá ti fi omi wẹ̀ níjọ́ tá a bí ẹ LIZZY Àkànkẹ́ ọmọ Anjorin gbogbo èpè tí ọkùnrin ṣẹ́ àti etí obìnrin ṣẹ́ àti etí ọmọdé ṣẹ́ àtàtàgbàlagbà ṣẹ́ tán ṣẹ́ fún ẹ kò ní mọ́ ẹ ní agbára Ọlọ́run gbogbo èpè tọkùnrin àtobìnrin àti ọmọdé àti àgbàlagbà tán ti gbé ẹṣẹ́ pátápátá kò ní mọ́ ẹ àyàfi tí wọn bá fi omi wẹ̀ ńjọ́ tí wọ́n bí ẹnìkan ní LIZZY Anjorin àyàfi tí wọn bá fi ọṣẹ wẹ̀ níjọ́ tí wọ́n bí LIZZY Anjorin àyàfi tí wọn bá wá fi abẹ dá ìwọ̀ ẹ níjọ́ tí wọ́n bí LIZZY Anjorin tí wọ́n bá ti fi omi wẹ̀ ẹ́ tá fi ọṣẹ wẹ̀ ẹ́ tá fi abẹ dá ìwọ̀ ẹ LIZZY ọmọ Anjorin Àkànkẹ́ èpè ò ní mọ́ ẹ gbogbo àwọn tó kóra wọn jọ tó ń gbé ẹṣẹ́ pé èpè ò ní mọ́ ẹ bẹ́ẹ̀ ni obìnrin á jà fún ẹ ọkùnrin á jà fún ẹ ọmọdé á jà fún ẹ àgbàlagbà á jà fún ẹ ẹlẹ́dàá á wá jà fún ẹ tó bá ti jí abẹ́ obìnrin ló ti jáde LIZZY ọmọ Anjorin tó bá ti jí abẹ́ obìnrin ló ti jáde lágbára Ọlọ́run èpè ò ní mọ́ ẹ tí obìnrin bá ti da omi abẹ́ ẹ̀jẹ̀ tó bá ti dà lé orí ẹ níjọ́ tó bí LIZZY Anjorin èpè ò ní mọ́ ẹ tó o bá ti mu ọmú ní àyà obìnrin ní agbára Ọlọ́run LIZZY Anjorin èpè ò ní mọ́ ẹ kí wọ́n fi iṣẹ́ abẹ gbé ẹ jáde níjọ́ tó bí LIZZY ọmọ Anjorin èpè ò ní mọ́ ẹ èpè ọkùnrin ò ní mọ́ ẹ èpè obìnrin ò ní mọ́ ẹ èpè ọmọdé ò ní mọ́ ẹ èpè àgbàlagbà ò ní mọ́ ẹ gbogbo èròǹgbà ọ̀tá lórí ẹ lórúkọ Ọlọ́run á di asán ní ọlá àwọn tó tara wọn jáde gbogbo èròǹgbà ọ̀tá lórí ẹ á di asán tó bá ti wá rẹ́nikẹ́ni tó wà ní òkùnkùn tó ń tafà sí inú ìmọ́lẹ̀ ìwọ LIZZY Anjorin láti wákàtí lọ iná tó dàpọ̀ mọ́ àrá á sán pa wọ́n gbogbo ibi tí wọ́n kóra wọn jọ sí tí wọ́n ń di ìmọ̀ ọ̀tẹ̀ lórí ẹ LIZZY Anjorin ìmọ̀ wọn máa túká ni bẹ́ẹ̀ ni bí àrígiṣẹ́gi bá ti ṣẹ́gi bá àforí ara ẹ̀ gbé ni gbogbo èròǹgbà tó bá ti gbàlẹ́ ẹ lórí LIZZY Anjorin wọ́n àforí ara wọn gbé ni ìṣọkùnrin ni iṣẹ́ obìnrin ni iṣẹ́ ọmọdé ni iṣẹ́ àgbàlagbà ni wọ́n àforí ara wọn gbé ẹ̀yin ìyá mi ẹ máa bá mi ṣí àìkó máa lọ́dọ̀ LIZZY Anjorin ẹ̀yin abiyamọ tẹ́ ẹ máa jèrè ọmọ ẹ̀yin abiyamọ tẹ́ ẹ nífẹsẹ̀ ọmọ yín pòdì wá báyìí ẹ̀yin abiyamọ tẹ́ ẹ ní bòkú ọmọ nílé ẹ̀yin abiyamọ tẹ́ yẹ pé gbogbo ìgbà tẹ́ bá ti wọ àwọn ọmọ yín inú yóò máa dùn ní lágbára Ọlọ́run ẹ̀ ní sunkún lórí ọmọ LIZZY Anjorin gbogbo ẹ̀yin warriors tẹ́ ẹ máa jèrè ayé tẹ́ ẹ jèrè iṣẹ́ tẹ́ ẹ jèrè ọmọ yín tẹ́ ẹ ní bòkú ọmọ ńlé ẹ máa mi bó fídíò kó máa lọ fáfá ẹ máa bá mi like ẹ máa share ẹ máa kọ́mẹ́ǹtì ẹ máa comment tẹ́ bá ti wá kọ́dọ́mẹ̀ntì tẹ́ bá ti kọ́mẹ̀ntì yẹn ẹ máa fi down sí kẹ́ wá máa tẹ follow kẹ́ máa follow ara yín LIZZY Anjorin ò ní di òkú ìṣẹ̀dá ẹ̀ ò ní gbàbọ̀dè gbogbo iṣẹ́ tó bá ti ṣe sí omi láti fi parí ọ̀rọ̀ ẹ wọ́n á forí ara wọn gbé èyí tí wọ́n ṣe sí ọṣẹ láti fi parí ọ̀rọ̀ ẹ wọ́n á forí ara wọn gbé èyí tí wọ́n ṣe sí abẹ́ láti fi parí ọ̀rọ̀ ẹ wọ́n á forí ara wọn gbé gbogbo iṣẹ́ tí wọ́n bá ti wá ṣe sí bòjì tí wọ́n ṣe sídìí ọ̀gẹ̀dẹ̀ tí wọ́n parí sídìí omi nítorí ọ̀rọ̀ LIZZY Anjorin wọ́n á forí ara wọn gbé báyìí kí ṣẹ́gi bá ti ṣẹ́gi á forí ara ẹ̀ gbé gbogbo ẹ̀dẹ́kẹ̀dẹ́ tàbí nínú obìnrin tá fẹ́ gbẹ̀bí ẹ̀ tó bá ti nàka burú sí LIZZY Anjorin wọ́n á forí ara wọn gbé lágbára Ọlọ́run orí ẹ̀ ò ní gbàbọ̀dè ìṣẹ̀dá ẹ̀ ò ní gbàbọ̀dè gbogbo ẹnikẹ́ni tó bá ti wá sọ pé bí mo ṣe ń ṣe àdúrà yìí ó ń bí òun nínú irú ẹ̀dá bẹ́ẹ̀ àárín ìwòwò ọjà ni ó jọkùnrin ó jọbìnrin ó jọmọdé ó jẹ́ àgbàlagbà
tó bá ti sọ pé àdúrà tí mò ń ṣe pé ó ń bí òun nínú wípé irú ẹ̀dá wo lélẹ̀ níbo lélẹ̀ ti wá irú ẹ̀dá bẹ́ẹ̀ irú ẹni bẹ́ẹ̀ lágbára ọlọ́run abínú àlọ́ pokùnso lágbára ọlọ́run akúkú tẹ́nìkan òkú rí onítọ̀hún akúkú ẹ̀sín lágbára ọlọ́run bẹ́ẹ̀ ló máa rí ẹ̀yin abiyamọ ọ̀run o ẹ bá mi ṣàṣẹ sí ọjà tẹ́ fi ń pọn Lizzy ògbùdọ̀ bọ́ ògbùdọ̀ já Lizzy gbogbo abiyamọ ti pọ̀n ẹ́ lè ní gbogbo àwọn abiyamọ ò tún jábọ́ mọ́ lágbára ọlọ́run gbogbo ẹnikẹ́ni tó bá ti ń robi sí àforí ẹ̀ gbé lágbára ọlọ́run bó ṣe máa rí nìyẹn àṣẹ́gun ẹ káàárọ̀ ẹ káàsán ẹ káalẹ́ gbogbo bí tẹ́ bá ti ń wò mí èmi ọmọ yín àrídùnnú ni o mi ní dàrí sunkún fún yín ẹ̀yin náà tẹ́ ń wò mí ẹ ní dàrí sunkún ẹ ní dàrí pòṣé gbogbo ẹni tó bá ti ní kẹ́ dàrí sunkún kẹ́ dàrí pòṣé onítọ̀hún á dòkú tọmọtọmọ lágbára ọlọ́run àṣẹ́gun.